والصلاة والسلام على رسول الله سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. السلام عليكم ورحمة الله وبركاته. akí gbogbo àwa tí à ń gbọ́ra wa láyé tá a ti ń gbọ́ra wa àti lásìkò tí a ń gbọ́ra wa yìí sí ètò yín ní ètò wa ní ètò Kissushil Qur'an al-Karim àbí Kissushil Qur'an al-Karim, èyí tí ibi tá a ti ń gbé yẹ̀wò ìtàn nípa àwọn aṣáájú èyí tí ó wá nínú Al-Kur'an al-Karim. So èyí tá a sọ nínú ẹ́písòdì tó lọ, a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa Qabil àti Habil, a dẹ̀ fúnra wa ní ọ̀nà tí a wò pé òun ni ó lè jẹ́ the easiest way láti fi lè dá èwo ni ẹni tó pààyàn àtẹni tí wọ́n pa nínú wọn. So òun náà ni pé a ní pé Qabil tó bá ti rí kọ́ kó wọn fi rántí pé ókè òun lẹni tí ó pààyàn. So a dẹ̀ sọ nípa díẹ̀ nínú ọ̀rọ̀ wọn fún wa. So níbi tá a bá dé náà ni a ti wá gbé ní òní. Àjọyọ̀ pé ìkan ó jẹ́ ẹni tí ó ń ṣe gàràgàrà tí ń gùn kejì rẹ̀, ìkejì rẹ̀ sì rọra ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. So òun náà láfi máa sọ fún ìwọ ìjẹ́bọ̀dá ni ìjábúrò ni tó jẹ́ pé òun gun ọmọ ìyá rẹ̀ gàràgàrà, àti ìwọ tí wọ́n ń gún gàràgàrà náà á sọ fún ìwọ ẹni tí ń gún yàn gàràgàrà pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí pé wàá rí ibi tí ìgbẹ̀yìn Kọ́bílà tó padà já sí pẹ̀lú gàràgàrà rẹ̀, ó padà rí ibi tí gàràgàrà rẹ̀ tó lead ẹ̀ sí. Ìwọ tí wọ́n ń gún gàràgàrà náà á sọ fún ọ pé bó o ti ń ṣe náà ni o sì máa ṣe lọ, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ rí i pé Kọ́bílà gbogbo bí ọmọ ìyá rẹ̀ ń bó sáà ṣe ń jù ú sí, òun sì rọra hàn, yóò sì tún fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yóò fi tún dá a lóhùn. Ibi tá a bá rọ̀ dé, òun náà ní sọ fún un pé ó dáa tó bá sọ pé wọ́n fẹ́ pa òun, olóhùn ò ní náwó sí ọ láti pa ọ́. Nǹkan tó ń kàn fi lè náwó òun náà ni tó máa fẹ́ máa fi dáàbò bo ara òun, torí pé òun mọ̀ pé tó bá rí òun pa lábẹ́ ìyọ̀ǹda Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tòun àtẹ̀ṣẹ̀ tiẹ̀ wàá pa á pọ̀, wàá gbé e lọ, bó ṣe di èrò náà nìyẹn. So Ọlọ́run bá wọn sọ fún wa pé nípìnlẹ̀ àyà yìí Ọlọ́run ní ká Ànábì sallallahu alaihi wasallam kó sọ fáwọn ìjọ rẹ̀ náà ni. Ọlọ́run á ní fatawwa'at lahu nafsuhu, ẹ̀mí rẹ̀ òwe kí wọ́n á ní ẹ̀mí rẹ̀ sá ó ṣe lọ́sọ̀ọ́, ẹ̀mí rẹ̀ ní nǹkan tó ti fẹ́ ṣe òun má sẹ́rí kó mẹ́ẹ̀, ó ti yé, ó ní ẹ̀mí rẹ̀ ní kó pa ọmọ ìyá rẹ̀, ó sì pa á. Bó ṣe ṣayé wá nù yẹn, fa asbaha minal khasirin, and he became among the losers. So bó ṣe di ọ̀kan nínú àwọn tí wọ́n ṣòfò láyé tí wọ́n dẹ̀ tún ṣòfò láyé ọ̀run nìyẹn. Torí pé Ànábì sallallahu alayhi wa sallam, ẹ̀rí pé hadithi kan bẹ̀ tí Ànábì sallallahu alayhi wa sallam yíyí wa pé ẹni bá fi lè gbé ọ̀nà kan kalẹ̀ tó jẹ́ ọ̀nà dáadáa, àbó oyè ọ̀nà kan, torí pé àtàwọn àfáàní wọn fẹ́ tún man sanna fil islam sannatan hasanatan, àwọn àfáàní ayman ahya sunnatan, afwan man sanna sunnatan hasanatan ayman ahya sunnatan hasanatan. wọ́n ní pé ẹni tó súnà yẹn ọ̀nà yẹn ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, òun wá yè é, wọ́n ní pọ́ńtọ̀ òun máa ní ẹ̀san súnà yóò sì tún máa lẹ́san. Gbogbo ẹni tí bá ń ṣerú nǹkan yẹn tó yẹ pé òun ni wọ́n rí tí wọ́n alájì lágbáyà ló ṣe kínní yìí ó sì dá lápèjúwe bóyá kí yẹn máa ra omi sí mọ́sálásí, ẹni pé nǹkan dáadáa ni tí wọ́n bá tó wáyé pé wọ́n lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ ní mọ́sálásí àdúgbò yín, gbogbo àwọn táwọn náà bá padà ń rí tí ẹ̀ tí wọ́n bá fi padà wá ń ṣe é, ó máa gba commission pé ìwọ lọ́wọ́ kọ́ dálẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lẹni tó bá dá wàhábù kan lẹ̀, bóyá wọn èé jalè ń bì kan, ìwọ lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ sí ní jalè, wọn èé mutí ń bì kan, ìwọ lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ sí ní máa mutí, wọn èé pààyàn ń bì kan, ìwọ lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ sí ní máa pààyàn. Ẹ̀rí wọn ní gbogbo èèyàn tí bá ń pààyàn láyé, ìwọ náà máa ní ẹ̀ṣẹ̀ lórí ẹ̀ pé ókè ìwọ lo initiate wọn, tó gbé ìwọ ló bẹ̀rẹ̀, ìwọ ni wọ́n dẹ̀ rí ṣe. Ibi tá a ti wá fẹ́ lọ́nu fàásùbà minal khasirin náà tọ́lọ́wọ́n bá sọ pé wọ́n wà nínú àwọn tó ṣòfò, àwa mọ ìtumọ̀ rẹ̀. Ànábì wa sọ fún wa sallallahu alaihi wasallam pé wọ́n wá láti gbà ẹ̀rí, à ń sọ̀rọ̀
years tó yẹ pé kò sẹ́ni kan tó lè ní ìgbà báyìí ni ìgbà tá ànábì Ádámù sísìn lórí gbogbo àwọn ìtàn tá à ń kọ kàlẹ́ndà tá à ń kọ nísìn ó nígbà tí àwọn kàlẹ́ndà wa tá à ń lò ó nígbà tó bẹ̀rẹ̀ kò sẹ́ni tó lè mọ̀ pé ìgbà tí lẹ́yìn ayé ànábì Ádámù aleyhi assalam tí dìsí iye báyìí ló jẹ́ ok tó lápèjúwe hijira kàlẹ́ndà tá à ń lò láti ẹ̀yìn wọ́n kàn fi sun hijira ni ó ti ẹ̀yìn hijira àtìgbà hijira sísìn òun ni 1446 tó dé ní èyí tí Gregorian tó di 2025 tá a wà báyìí nísìn ẹ̀rì àwọn wọ́n ní pé nígbà tí wọ́n bí Ìsá fún eléyìí gbogbo wọn kò sẹ́ni tó mọ ìgbà òun kò sẹ́ni tó mọ ìgbà nábì Adam sísìn ìgbà wo ló tó so ti tó 5,000 years so ti tó 10,000 years kò sẹ́ni tó lè sọ ó ti yé ok kẹwàá fi lè mọ pé bí kíni nǹkan tó ṣe bó ṣe lágbára tó ní o òun ló jẹ́ máa sọ gbogbo ẹ̀ tí fi ń ta mọ́ra wọn ni Ànábì sallallahu alaihi wasallam wájú yìí wá pé èèyàn wọn wá ní pààyàn kan láti ìgbà tí wọ́n ti Kọ́bílì tó ti kọ́kọ́ pa àbúrò rẹ̀ tó ti pa ni ẹ̀jẹ̀ kan wọn ò ní tẹ̀jẹ̀ kan sílẹ̀ lórílẹ̀ ayé yìí àfi kó jẹ́ pé Kọ́bílà àwọn tó jẹ́ the first killer yóò gba ẹ̀ṣẹ̀ lórí rẹ̀ pé ìwọ là kọ́kọ́ ẹni tó kọ́kọ́ pààyàn ẹni ẹ̀ wò bó ṣe lágbára tó ẹ̀yin náà wá wò ẹ̀jẹ̀ ká zoom pé bóyá ìgbà yẹn sísìn ìgbà nábì Ádámù yẹn ayé ìgbà wọn Kọ́bílì yẹn sísìn ká nípò ti tó 7,000 years èyí sọ pé mo mọ iye tó jẹ́ o mo kàn sọ pé ká zoom ẹ̀yin náà wá wò pé láti 7,000 years till today gbogbo ẹni tí wọ́n bá pa báyìí tí wọ́n bá ti pààyàn nítàbòsí tí wọ́n tẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀ nítàbòsí Kọ́bílà ó ní commission pé ìwọ làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ pààyàn ẹ̀yin náà wá wò ẹ wo iye bó ni ó ṣe tó ẹ wo iye bó ló ṣe fẹ́ tó lọ́wọ́ ní fasbaha min al-khasirin bó ṣe di ọ̀kan nínú àwọn al-khasirin àwọn tí wọ́n ṣòfò nìyẹn so bí àyá Al-Kur'ani ti ṣe lọ nìyẹn ẹ jẹ́ ká kúrò níbẹ̀ yẹn so ọ̀rọ̀ Qabil àti Habil òun là ń sọ àti mọ al-qatil ẹni tó pààyàn àti mọ al-maktul àwọn àfáàjò yí wa pé èyí tó fẹsẹ̀ rinlẹ̀ nínú ọ̀rọ̀ àwọn àfáà àwọn al-jumhur òun náà ni àwọn majority àwọn àfáà òun ni pé ọmọ ànábì Adam gangan ni wọ́n ó ti yé ó kọ́ sí ní Qabil àti Habil àwọn míì nínú àwọn àfáà àwọn míì ní kìí ṣe àwọn ọmọ ànábì Adam pé kìí ṣe àwọn ọmọ tá ànábì Adam gangan bí eléyìí wọn kò fẹsẹ̀ rinlẹ̀ èyí tó fẹsẹ̀ rinlẹ̀ òun lè tá a ti fi rinlẹ̀ yìí pé ọmọ ànábì Adam gangan ni wọ́n ó kọ́ wọn dẹ̀ ní Qabil àti Habil àti bí ìkíní kejì wọn bí kan bó ṣe hùwà àìdá fún ìkejì tó pa nítàbòsí àti ti kèéta àti bí ẹni tí wọ́n pa ẹni tí ó pààyàn bí a ṣe ní Ọlọ́run bá fi padà ní pétọ́ ó di minal khasirina ẹni tí òun tí wọ́n dẹ̀ pa nítàbòsí òun ó jẹ́ èèyàn dáadáa ó ti yé báwọn so anabi sallallahu alayhi wa sallam ó wá fẹ́ sọ̀rọ̀ fún wa nípa ọ̀rọ̀ yìí hadithi kan wá ń bẹ tí àfàwà ibn Mas'ud tó gbà látọ̀dọ̀ ashabi nabi sallallahu alayhi wa sallam wọ́n jọ yé wa pé àfàwà ibn Mas'ud yìí kò gbà direct látọ̀dọ̀ anabi wọ́n ní an ibn Mas'udin wa an nasi min ashabi nabi sallallahu alayhi wa sallam àbíká ìsọ pé ibn Mas'ud gbà direct látọ̀dọ̀ anabi ibn Mas'ud gbà àdìsí yìí wá àwọn míì náà táfà yìí tí ò mọ orúkọ wọn nínú àwọn tí wọ́n jẹ́ sàhábà nábì àwọn náà wọ́n gbà kọ́lọ̀ kó bá kẹ́ gbogbo as-sahabatul kiram ó bá yọ́nú sí wọn. wọ́n nínú àdánwò tọ́lọ́run bá kọ́kọ́ gbé bá nábì Adam òun ni pé torí àdánwò ni so gbogbo nǹkan tọ́lọ́run bá wá ṣe fún yàn láyé àdánwò ni òun ni pé wọ́n ní kana la yuladu mawludun illa wulida ma'ahu jariya so ìbejì Ọlọ́run bá ń fún nínú ìbejì tọ́lọ́run wá ń fún ni pé yóò máa bí ọkùnrin àti obìnrin papọ̀ ọkùnrin obìnrin bí ṣe máa ń bí wọn nìyẹn so nígbà yẹn táwọn náà ṣe mọ̀ pé ànábì Adam náà ni òun náà ni fámìlì tó wà láyé ìgbà náà kò sẹ́nì kankan tátùn ní bóyá lágbájá
ọmọ mi ọkùnrin kó wá lọ fẹ́ ọmọ wọn obìnrin nílé lágbájá, ọmọ mi obìnrin kó lọ fẹ́ ọmọ ọkùnrin nílé tàmẹ̀dò, kò sí gbà yẹn. So bí ṣe máa ń ṣe àti sọ fún ara nísìn ó ní pé wọ́n máa ń bí ọkùnrin obìnrin fún ìbejì tí kan jẹ́ ọkùnrin kan jẹ́ obìnrin. Ó padà wá wò pé ókè nínú kò sì dáa kí ọkùnrin kí ọmọ ìyá méjì fẹ́ra wọn. Nígbà yẹn gẹ́gẹ́ bíi pé situation tí wọ́n bára wọn, nǹkan tó lè jẹ́ bí solution òun náà ni pé àwọn méjì tán bá bí papọ̀ wọn ò ní jẹ́ wọ́n fẹ́ra wọn, wọn ò ní jẹ́ kí wọ́n ṣe kí ni, wọn ò ní jẹ́ kí wọ́n fẹ́ra wọn. So wọ́n wá mú bóyá àwọn méjì tán bí tẹ̀lé wọn táwọn náà jẹ́ ọkùnrin àtobìnrin tí ọkùnrin àtobìnrin táwọn náà jẹ́ ọkùnrin àtobìnrin, wọ́n á fọkùnrin tẹ́lẹ̀ yìí wọ́n fi fóbìnrin tẹ́lẹ̀ yìí, wọ́n fóbìnrin tẹ́lẹ̀ yìí wọ́n fi fọkùnrin lẹ́yìn. So bí anabi Adam bí ó ṣe máa ń ṣe nìyẹn. yóò fakana yuzawwiju ghulama hadha al-batn jariyata hadha al-batn, yóò máa fi wọ́n fẹ́ra wọn. Kò ní jẹ́ kí àwọn méjèèjì tó ìpín ọjọ́ jáde at the same time tí wọ́n jọ bí wọn níbi pregnancy kan náà, kò ní jẹ́ kí wọ́n fẹ́ra wọn. Yóò jẹ́ pé tọ̀ eléyìí obìnrin eléyìí o lọ fẹ́ ọkùnrin eléyìí, ọkùnrin eléyìí o lọ fẹ́ obìnrin eléyìí. So bí wọ́n ti ṣe máa ń ṣe nìyẹn, bí ṣe wá ń bá a lọ nìyẹn títí tí wọ́n fi wá bí àwọn ọmọ méjì kan fún un. Àwọn eléyìí ó ní yuqalu lahuma Qabil wa Habil. So àwọn náà wọ́n bí àwọn náà bẹ́ẹ̀ náà ni ọkùnrin àtobìnrin. Wọ́n bí Qabil pẹ̀lú obìnrin nìkan, wọ́n bí Habil pẹ̀lú obìnrin míì. Anabi Adam ó wá fẹ́ alayhi assalam ó wá fẹ́ ṣe nǹkan tí ó ti máa ń ṣe gẹ́gẹ́ bí solution sí situation tí wọ́n bára wọn. So ká tó máa bá a lọ ìbáyìí ni a dúró níbi episode eléyìí. So ibi episode tó ń bọ̀ bí idhnillahi ta'ala a máa tún continue ọ̀rọ̀ níbi tí a dúró yìí. So títí dìgbà náà a sọ fún wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.